Ojúmọ́ ẹ kú àkókò yìí. Ẹni tó ní ayé àti ọ̀run ló rán mi sí ọ. Ẹ pé iṣẹ́ wo ló rán mi sí ọ báyìí bí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí? Wo bí màmá, bàbá, ìyá, ọ̀rẹ́ mi, gbọ́ ohun tí Olódùmarè ní kí n sọ fún ọ. Ṣé rí nínú oṣù kejì tí o mú yìí, gbólóhùn kan ló jáde gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tóṣù yìí wípé o ò ní ṣìṣe. Nínú ìran àwọn tó máa gbọ́mọ sí nínú oṣù yìí, o ò ní pẹ̀lú wọn. Mo sọ gẹ́gẹ́ bí ẹni tí a pè láti inú oyún. Ìrìn àjò tó máa rìn tó ò ní dé tọmọ tọkọtaya, o ò ní bá wọn rin irú ìrìn àjò bẹ́ẹ̀. Wo bí dáadáa tó bá rí àmì ṣe nínú oṣù tó wọ̀ yìí, oore ọ̀fẹ́ kan tí wọn ò rí níran yín rí lórúkọ Baba Ọmọ Ẹ̀mí Mímọ́, ó yá tẹ́wọ́ kó gbà lórúkọ Jésù Olùgbàlà. Mo sọ gẹ́gẹ́ bí ẹni tí a pè, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, tí wọ́n bá ń kú lójijì nínú ìran yín tàbí tí wọ́n bá ń wọkọ̀ ẹ̀jẹ̀, o ò ní bá wọn wọ̀ ọ́. Nínú oṣù yìí lórúkọ Baba Ọmọ Ẹ̀mí Mímọ́, o ò ní ṣìṣe. Ohun téèyàn ń jẹ tí wọ́n ń pè báwo ló ṣe jẹ́ tó di wípé ọkọ rẹ̀ kú mọ́ lórí tàbí aya kú mọ́ lábẹ́, kò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹ gbọ́ èyí sà, ẹ gbọ́ èyí mọ̀. Ẹ gbọ́ èyí, gbogbo ohun dáadáa èyí tó jẹ́ wípé wọ́n ń fi ìnira ṣe nílé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ ti dìrọ̀rùn lórúkọ Jésù Olùgbàlà. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, akéte àìsàn yẹn ó yá dìde, o ò ní kú sípò àìsàn. Wo bí sà, gbogbo ipá tàbí agbára tí ń yọ ọmọ rẹ lẹ́nu tàbí tí ń yọ ìdílé rẹ lẹ́nu wípé ọmọ rẹ ò ní ṣàṣeyọrí tàbí kò ní làlùyọ, mo wí tàṣẹ ni. Gbogbo ipá àti agbára bẹ́ẹ̀ kí wọ́n sọ agbára nù. Nínú oṣù yìí mo wí gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè, gẹ́gẹ́ bí Násírì Ọlọ́run. Wo bí lọ ṣe rere nínú oṣù yìí, ọkàn rẹ yóò balẹ̀, ó lu àlùyọ. Ohunkóhun èyí tí ń bá ń bẹ ní ọ̀nà rẹ tàbí àwọn àmì kámì èyí tí ń bá ń bẹ ní àgọ́ ara rẹ, bóyá òun ló fà á tó jẹ́ pé oúnjẹ ojú oorun náà ń gbé wá fún ọ ni, láti òní lọ ó dópin. Gbogbo ipá tí ń yọ márèjì ẹ lẹ́nu lónìí, kí ipá náà kó sọ agbára nù. Ẹni tó sọ wípé èmèrè ni ọ́, pé ọ̀run ló ń bímọ sí, wípé ò lè bímọ sáyé, sọ fún wípé irọ́ ló pa. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè, ó yá lọ rógòlò. My God, ọ̀rọ̀ tó tẹnu mi jáde kò ní padà láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Ẹ wo bí sà, wo bí agbára àti courage tó máa fi ìrìn àjò oṣù yìí, ó yá gba agbára náà. Wo bí mọ́mí àti dádì, ìgbésẹ̀ ló kàn nílò báyìí. Bí mo ṣe ń gbàdúrà fún ọ yìí, bẹ̀rẹ̀ sí ní rọ́kàn ara rẹ̀ pé ìgbésẹ̀ wo ni ó yẹ kí n gbé tí mi ti gbé. Lẹ́yìn àdúrà, ìgbésẹ̀ ló kàn. Má ṣe iyèméjì mọ́. Ohun tó yẹ kó o ṣe, kọ́ọ̀lù tó yẹ kó o méèkì, ìrìn tó yẹ kó o rìn lórúkọ Baba Ọmọ Ẹ̀mí Mímọ́, ó yá kọjá lọ síbẹ̀. Ìṣerere òun ni mo pè fún ọ lórúkọ Jésù, lọ ṣe rere. Ní ìṣẹ́jú tí mo gbàdúrà fún ẹ yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ tó rá mi ṣe dáadáa, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Wọnú ògo rẹ lọ, ayé ò ní fà ọ́ padà. Èyí tí mo wí lónìí, agbára méje ní kó rí bẹ́ẹ̀. Èdìdì méje ní kó rí bẹ́ẹ̀. Ìtànṣán méje ní kó rí bẹ́ẹ̀. Ìṣú ọwọ́ ní kó rí bẹ́ẹ̀. Ọkọ̀ ẹ̀gbẹ́ ní kó rí bẹ́ẹ̀. Adé ẹ̀gún ṣèdídí ẹ̀, ohunkóhun kò yí padà. Oh my God, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Èmi ni tiyín ní tòótọ́, bàbá àròpọ̀ ire, àyọkúrò ebi o. Àlàáfíà fún gbogbo yín. Ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ kú oríire, ẹ kú ọjọ́ bí o. Ẹ ṣe yìí, ẹ dẹ̀ ṣe mí. Ẹ fi àdúrà yìí ránṣẹ́ sí gbogbo ẹni tẹ́ ẹ bá fẹ́ràn. Àlàáfíà fún gbogbo wa.